mò ń ṣakọ bá tún máa wí wọ́n ní mò ń lùlù orin tí ń kọ mo ṣe bómi ẹ̀sìn ní ìlú tí ń lù mo ṣe bómi ẹ̀sìn ní ẹyẹ bínú kádàrá lórí àṣìbúnalá kádàrá tiẹ̀ mo ló yàtọ̀ sí tèmi kádàrá tèmi mo ló yàtọ̀ sí tìyẹ Allahumma salli ala Muhammad wa sallim Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim Allahumma salli ala Muhammad wa sallim Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim fada'a rabbahu anni maglubun fantasib سيهزم الجمع ويولون الدبر صدق الله مولانا العظيم الله أكبر أكي ولو أشكي أنا محمد صلى الله عليه وسلم النبي لا بكبابا وجانا سياقا فقبولو لون كان شيخ شيخ ويجينا ما لو يقوي دادا شيخ أجاوي قوي متى شيخ والله يعصمك من الناس لا تخاف دوكا ولا تخشى ولا حول ولا قوة إلا بالعلي العظيم أباوا الدكتور اللوري وأبوجاري بي آمين لا يا محمد يا دولار الله عليه وسلم باوا با أوغانيجا نعم الله وياته أنا كنا تبو نعم الله وياته باوا أوغانيجا مكنا باوا غلام باوا اللوري نعم الله وياته الشيخ الناصر الشاذلي الباني نعم الله وياته ولا ما في لي شاشما آمين ولا يا نبي يا دولار آمين باوا با أغيبدسي نعم الله وياته alágúnmu نعم الله وياته abádìlọ نعم الله وياته ẹnjìníà نعم الله وياته bàbá wa chairmanu aṣàgàlíyà olú àbújá gbígbé آمين bàbá wa níkàlẹ̀ tó gbé wọn tí pàṣẹ àfáwà ìgbìdé sí ilé ayé gbogbo ẹ̀yà àfáwà pátápátá ní akí olùwàjíká gbígbé آمين alánàbí ní ọ̀dọ̀ ọ̀rọ̀ gbogbo ẹ̀yà wa pátápátá lápapọ̀ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي صلى الله عليه وسلم يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وسلم محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على محمد وسلم محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على محمد وسلم محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على محمد وسلم محمد رسول الله صلى الله عليه وسلم madu Maulana Sheikh Sasi linie bí n bá wí inú àlìbálẹ̀ ò ní dùn láyè yìí Allahumma salli ala Muhammadi wa sallim
محمد وسلم محمد رسول الله صلى الله عليه وسلم Olúwa ṣèkẹ́ṣèkẹ́rẹ́ fanabi aṣíwájú ẹ̀dá Muhammad ó ti ṣe Olúwa Olúwa ṣèkẹ́ṣèkẹ́ fún. Allahumma salli ala Muhammad wa sallim Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Bàtà bá máa wí wọ́n ní mò ń ṣakọ bàtún máa wí wọ́n ní mò ń lùlù orin tí ń kọ mo ṣe bómi ẹ̀sìn ní ìlú tí ń lù mo ṣe bómi ẹ̀sìn ní ẹyẹ bínú kádàrá lórí àṣìbúnalá kádàrá tiẹ̀ mo ló yàtọ̀ sí tèmi kádàrá tèmi mo ló yàtọ̀ sí tìyẹ Allahumma salli ala Muhammad wa sallim Muhammad Rasulullah sallallahu alayhi wa sallim Allahumma salli ala Muhammad wa sallim Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam sallallahu ala Muhammad sallallahu Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim Olúwa dákun bá wa kẹ́ Muhammad àtàwọn aráàlú Ànábì Muhammad Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim Olúwa dákun bá wa kẹ́ Muhammad Albani wa ala alihi wa sallim Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim sallallahu ala Muhammad Olúwa ṣèkẹ́ṣèkẹ́ fún. Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim Allahumma salli ala Muhammad wa ala alihi wa sallim Allahumma salli ala Muhammad wa sallim. ọlọ́ba ká nábì sallallahu alayhi wa sallam onídìí ẹ̀yẹ kan níjókòó yìí tó fa nábì bẹ́ẹ̀ lọ́wọ́ orí tó yóò bá nábì dáadáa sallallahu alayhi wa sallam mo gbọ́ àwọn ìyá wa mi gbọ́ àwọn bàbá wa dáadáa ká yóò bá nábì sallallahu alayhi wa sallam.